Hi everyone, welcome to my channel. Ẹjọ́ bá sọ bí ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Èmi a máa ń ṣe ìṣègùn, a máa tọ́jú gbogbo èèyàn. Báwo lẹ́yìn bá ń ṣèyàn tí wọ́n bá gbé dé, irú ẹni tí ń ṣe wọ́n tọ́jú ẹ̀. Téèyàn bá lóyún tí ó bá dúró dáadáa, wọ́n sì tí ó dúró dáa. Ẹ ṣeun bàbá, ẹ jẹ́ kí ó tó di pé má tẹ̀síwájú, ẹjọ́ bá sọ orúkọ yín, ibi tẹ́ ẹ wà àti bí ẹ ṣe jẹ́ sà. Èmi ni Lásìsí Àyọ̀fẹ́ lèmi jẹ́. Baálẹ̀ ẹbí ni mí. Lásìsí Àyọ̀fẹ́ lèmi jẹ́ sẹ́. Wọ́n á sì máa ṣe egbògi fún gbogbo èèyàn. Níbo ni ẹ kalẹ̀ sí bàbá? Ṣé tí mò ń gbé? Bẹ́ẹ̀ ẹni baálẹ̀ ìlú wo ni? Ẹ jẹ́ ká mọ̀. Baálẹ̀ Ọ̀gàngà Pégbà ni mí. Bí Ọ̀gàngà ni Ọ̀gàngà Pégbà níbí. Kò bí wọ́n bá gbéyàn wá ń tọ́jú ẹ̀. Béjò bá jáyàn jẹ, mo bá tọ́jú ẹ̀ yóò yí agbára Ọlọ́run. Gbogbo nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí la máa ṣe àti àwọn ọmọ tí ó bá rìn yẹn gbé lọ́dọ̀ mi, wọ́n tọ́jú ẹ̀ yóò rìn. Béèyàn bá lóyún tí ó bá bí, tí ó bá fẹ́ nira, bí wọ́n bá pè á síbẹ̀, yóò ṣe bí láyọ̀. Ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́ ìlànà tí ẹ wà yìí bàbá, báwo ni ẹ ṣe bẹ̀rẹ̀? Ṣé tá a ṣe bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Bẹ́ẹ̀ ni sà. Ọjọ́ ti pẹ́ tí a ṣe oògùn ọjọ́ ni láti tijọ́. Ká tó gbòmìnira ní ti ń ṣògùn. Làwa ti máa tọ́jú èèyàn. Bí stroke bá mú yàn tó bá gbé dálẹ̀, wọ́n sì tí ó yè. Tọ́jú ọkú ọ̀bà tí ì pé o torí nǹkan bẹ́ẹ̀ kéèyàn máa lérí jọ lọ́nà. Tó bá jẹ́ pé àrùn tí máa ń jẹ́ ń pè lẹ́tẹ̀ máa wò ó tí ò ní lè gé ní ọwọ́ gé lẹ́sẹ̀ mọ́. Bí ọ̀dọ̀ orí bá mú yàn tí wọ́n máa ń sọ kàtàkàtà yẹn jàjàjà bí wèrè máa wò ó tí ó sì sàn. Ẹ ṣe bàbá. Gbogbo ẹ̀ sáà bá ń lọ́pọ̀. Ẹ ṣe bàbá. A máa ṣàgbo ọmọ tí ó bá rìn yóò rìn. Ẹ jọ̀ọ́ bàbá, àwọn nǹkan tí ẹ ń lò fún àwọn iṣẹ́ yín, ǹjẹ́ nǹkan òyìnbó ni àbí nǹkan abínibí wa? Kì í ṣe tèbó ti sẹ́ńsẹ́yìn. Tàwa ń ṣègùn ìlàmí ń lò. Èmi máa ń lò kì í ṣe tèbó. Ẹ ṣeun bàbá, fún àǹfààní àwọn tó ń wò yín tí wọ́n fẹ́ mọ̀ yín dáadáa, ǹjẹ́ ẹ kàn lè ṣàlàyé bí ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní ṣókí? Báwo lẹ ṣe ọwọ́ ta lẹ ti kọ́, báwo ló ṣe ṣẹlẹ̀? Mo ti bẹ̀rẹ̀ rẹ̀ ti pẹ́sẹ̀. Àìgbòmìnira tí n ti fi ń ṣiṣẹ́ kì tí mo ti fi ń ṣiṣẹ́gùn. Gbogbo ẹni tí wọ́n bá ti gbé lọ́dọ̀ mi tọ́nà ọ̀bà tí ì pé yóò kú o torí pé èèyàn lónú ẹ̀rọ àrógùn kù sí yóò yè lógo Ọlọ́run. Bí wọ́n bá sára wọn ládàá tàbí nǹkan kan tí pọ́n ọ̀bà dá tí mo bá pè yọ̀ dá, màá sá máa tọ́jú yẹn sá. Ǹjẹ́ ìtọ́jú èèyàn nìkan ni ẹ máa ń ṣe ni? Iṣẹ́ tó máa ń ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú tí òyìnbó ń pè ní spiritual, nǹkan tó jẹ́ pé ó lọ́wọ́ ayé nínú? Bọ́ bá lọ́wọ́ ayé nínú àmúkú ń bẹ lógo Ọlọ́run. Tó bá ṣe pé àwọn ayé ni ẹ bá dé sí nǹkan rẹ̀ ń bẹ lọ́wọ́ wa táàsì tí wọ́n fi ilẹ̀ tọ́jọ́ kú rẹ̀ ọ̀bà tí ì pé o. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ báwo ni ẹ ṣe tíyàn bá wá bá yín tó lóun ní kankan tó ń ṣe òun, báwo ni ẹ̀yin ṣe máa ṣe ìwádìí nǹkan tó ń ṣe yẹn? Tó bá ti sọ orí tí ń ṣe màá mọ̀. Tó bá ti sọ orí tí ń ṣe máa mọ̀. Kì í ṣe pé mi yẹ nǹkan wò, máa yẹ nǹkan wò. Tó bá ti pé àwọn àjẹ́ ní bá ń bẹ á tọ́jú rẹ̀ tí wọ́n sì kú. Ẹ ṣeun bàbá.
ẹ jọ̀ọ́ a rí pé àwọn kọ̀ọ̀kan wà ní ilẹ̀ níbí báyìí tí ẹ ti gún tẹ̀ ti pò. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè sọ àwọn kọ̀ọ̀kan nítorí àwọn Yorùbá a fẹ́ padà sílé ká ẹ mọ̀ àwọn kan wa tó ti sọnù. Ṣùgbọ́n téèyàn mi bá rí nǹkan, nìkan yìí tó dúdú, mi ò lè lò ó kíní kan. Ẹ jọ̀ọ́ ẹ lè ṣàlàyé díẹ̀ nínú àwọn èròjà tí ẹ máa fi ń ṣàwọn iṣẹ́ yín. Iná lẹ̀ ń wò wọ̀nyí. Èyí tó wà nínú kínní. Ṣé mo lè fọwọ́ kàn? Ṣé ń gbé lọ? Ẹ gbé kẹ́ fi wọn àwọn èèyàn ní sà. Sẹ́ẹ̀rì báyìí. Èyí la fi wo àrùn ẹ̀tẹ̀. Ẹ bá ṣe báyìí ẹ bá ṣe ojú ẹ báyìí. Èyí la fi wò tí kòkòrò bá múyàn tó fẹ́ gé lọ gé lẹ́sẹ̀ la fi wò tí kùkú yóò ta dànù ni léyìí o. Àbá nǹkan nìyẹn. Ṣé wọ́n yín lè kan ilé bá? N ó mú. Bẹ́ẹ̀ ni ẹ ti kò sí ọ̀nà bàbá ok bóyá ẹ fẹ́ mú ṣá. Ẹ jẹ́ fi kíní mu ní ṣe mọ̀yàmọ̀yà. Ń bọ̀ o. Èyí tí mo mú lọ́yìn tí èèyàn bá ṣe fún yàn, mo bá ṣe fún yàn tó bá ṣe pé wọ́n bá ń dà láàmú tó bá ṣe pé ayé ní bá ń bẹ́ ń bẹ̀ yọ mọ̀ kú tí ọba mọ́ kú yọ tákìtì kú ni léyìí lèmi fi gbà wọ́n lẹ̀ kú lọ́wọ́ ayé torí wọn a máa mú yàn tí wọn ò ní jẹ́ gbádùn pàápàá àti ó ṣe pé bó ṣiṣẹ́ kò ní ló lọ o ní kì í ṣe pé oògùn ní ọ̀lọ́ọ̀dọ̀ rẹ o pé ntẹ̀ bá ṣiṣẹ́ ṣe ntẹ̀ sí yóò kú èyí. Ok bàbá. Bàbá. Ẹ bá ń gbé kínní tọ́ǹgì. Ok. Tá a fi nǹkan di lẹ́nu ẹgbẹ́ fọ́ kan ẹ̀fọ́. Ẹ jọ̀ọ́ ẹni tó ń ṣe nǹkan kínní lè má lè fọwọ́ kan. Kọ̀sẹ́ tí ò lè fọ́ bẹ́ẹ̀ mi náà mú un. Máa ṣe ẹ̀jẹ̀ rẹ̀ jì sẹ́ẹ̀rí kínní èyí omi díẹ̀ ló kùnú rẹ̀ ni a máa wo wárápá tí máa lulẹ̀ tí ń ṣe kàkàkàkà a máa fi wo ògún òru apárapá díẹ̀ náà lọ́wọ́ á kùnú rẹ̀ ni léyìí iṣẹ́ tí ì ṣe nù tí ó sì fi yè tó gbọ́ ọlọ́run. Bẹ́ẹ̀ lọ báyìí gbogbo àwọn àgbo wọ̀nyí èyí tá a fi ṣoògùn lọ́pọ̀ jù Faruku kó yàn wá kọ́ máa mú wá. Èyí báyìí tó bá ṣe pé owó ọ̀bà dúró tí wọn ò jowó dúró lóyàn tọkùnrin rèé tó béèrè ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi ṣe yóò sì máa dúró agbára Ọlọ́run ó ti rí nu. Àló kan mẹ́mẹ́. Èyí aládùn yìí àdó àti rẹ́. Ẹ jọ̀ọ́ bá fi sókè sà. Táyé ẹ bá mú sókè bẹ́ẹ̀. ṣe sọ ti di báyìí. Àdó yìí tó bá ṣe pé wọ́n bá ń dà táyé bá ń dà yàn láàmú tá a sì mọ́lúwa rẹ̀ a máa lò sí ni àmì ẹ̀kan rí ni àmì ẹ̀kan lẹ̀ àmì ẹ̀kan rí àmì ẹ̀kan lè èyí ń tẹ̀ gbọ́dọ̀ mọ̀ kó tí ọba mọ̀ kó yóò kú kì í ṣe páwa apààyàn ní ọ̀pààyàn rí ṣùgbọ́n láti gbàyàn lẹ̀ àwa kọ́ pọ̀. Ẹ ṣé bàbá. Ṣé ẹ ti rí? À ń wò bẹ́ẹ̀ bàbá. Béyìí ti rí nù bẹ́ẹ̀ lọ bá wọn. Bẹ́ẹ̀ lọ bá wọn. Bẹ́ẹ̀ lọ bá wọn. Ok. Bí èyí tí rọwọ́ rẹ̀ ṣẹ̀ ń bá múyàn máa máa wò ó tí ó yìí sàn. Ẹ ṣé bàbá ẹ jọ̀ọ́ iṣẹ́ yìí ǹjẹ́ ẹ jogún ẹ̀ lọ́wọ́ bàbá yín ni àbí ẹ kọ́? Bẹ́ẹ̀ ni mo jogún rẹ̀ ni mo tún ń kọ́ ọkùn tó ti pẹ́ torí tí wọ́n bá pe àwa láì ní ìsìn bí wọ́n bá ṣe pé gbòòrò mọ̀ wà ibi tẹ́lẹ̀ ti wá ń gbòòrò ẹ̀dẹ̀ o
tẹ́lù kan bá rí mi ní ìsìn yọ́ máa pè mí ní pé odù bá ń bí agírí ẹ̀ mú òṣò ògùn ṣe múni ni ó pè mí torí èmi gbé fà wà ní àjàjọ́hún tí wọ́n á bọ́ lúlu kínní yìí tí wọ́n bọ́ lókè tí wọ́n máa palẹ̀ lórí rẹ̀ níbẹ̀ wọ́n nà sí bẹ́ẹ̀ làwa mo ti gbé fà bàbá wa. ẹ jọ̀ọ́ ṣé bàbá yín nífà ni sà? wọ́n ní mo fà kọ̀ wọ́n lóògùn. mo rò pé ní ifá wọn wà lókè àjà ẹgbẹ́ bọ́lẹ̀. ọpọ́n rẹ̀ ni ọpọ́n ifá. ǹjẹ́ kí lè lè sọ fún wa nípa ifá bàbá? èmi ìṣe ń fà àní bẹ́ẹ̀ ni mo ti gbé ọpọ́n rẹ̀ ọpọ́n bàbá wa níjọ́ nígbà tí ayé ọ̀làjú kankan tá à ń fàlẹ́ àjùlẹ̀ tí ò sí títì pa torí mo ṣe wà ní ìsìn kì í ṣe pé ń dánu ọba tó jẹ lọ́dọ̀ wa tí ọmọ ìwé pa níjọ́ ti jù mí ni àkàngbé àtìgbà náà làwa ti máa ń ṣe oògùn po tí omi bá dékúnlẹ̀ torí kò sí dókítà àwọn ọmọ dókítà tó bá dékúnlẹ̀ tí àtikúnlẹ̀ báyìí tí ọba tí ìbímọ tá a bá fún un ní nǹkan tó bá mú látẹnu pé ọpọlọ èjò ń bọ̀ ilẹ̀ ni ọmọ wà lẹ́nu tí bí ọba kú ń bẹ́ àmúkù àgbọ̀n báyìí ọba yòó ọba ti pẹ́ jẹ́ ọba dá ti máa ń ṣe ya á sì pé tí ó dùn. ẹ ṣeun bàbá ẹjọ tẹni náà tẹ tá à ń sọ yìí tó bá wà Ẹdẹ lẹwà báyìí àbí ṣé Ẹdẹ náà ń pè yí bàbá. Ẹdẹ ni. ok oko Ẹdẹ ni. ok. Ẹdẹ ni báyìí. téèyàn bá wà ní Èkó tí ó dẹ̀ fẹ́ rọbí ní Èkó àti débí tó wá dìṣòro díẹ̀ kí ni àtúnṣe irú kí ni ó lè ṣẹlẹ̀ ní. sẹ́ẹ̀rí bọ̀ bá ti lóyún láti tọ́jú ẹ̀. sá. bọ̀ bá ti lóyún ní kó tó di pé yóò máa rọbí láti tọ́jú ẹ̀. ṣe mọ̀ pé àwọn tó ń wò yín sìn wọ́n lè ríyàn tó yẹ pé ó ti sá káàkiri nǹkan ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí bóyá ó wà nù yín ó wà ní hospital ó fẹ́ bímọ kò rọ́mọ yẹn bí ọ̀nà fẹ́ ṣiṣẹ́ abẹ fún ni tó dẹ̀ wà níbi tó jìn. àní wọn ò ní ṣiṣẹ́ abẹ fún àwọn. ṣé máa gbé wá ní sà àbí ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe tó pé ọ̀rọ̀ tó bá. wọ́n ṣe nǹkan fún ni wọ́n mú bá kó wọn lọ fún mu ní àbọ̀lẹ̀. ok tí ẹni ò bá tiẹ̀ dọ́dọ̀ yín bíbá tẹ́ni ẹ̀ wá sí náà bá gbé ni wá. yóò wá báwọn èèyàn rẹ̀ lọ́ọ́ bá wá wọ́n sì ṣe nǹkan fún tí ó mú. ok àwọn èèyàn ẹ̀ lè wá. lọ́gbà ó ti yé bàbá. bẹ́ẹ̀ tí mo ti ṣe ò ní yé láyé. ó ti yé bàbá. a fẹ́ mọ tí èèyàn gbéyàn wá ẹ ti wá fún láwọn nǹkan tó yẹ kẹ́ ẹ fún ṣùgbọ́n ara ènìyàn ò tí ì balẹ̀ kí ni ẹsẹ̀ tẹ́tún máa gbé ǹjẹ́ ó ní ṣé ẹ máa yẹ nǹkan wò. ẹsẹ̀ tá a fẹ́ gbé ni pé a máa ṣe kíní máa da kíní kàbẹ́ntẹ́ lẹ́rù tó bá ti pa àwọn ayé ní bámbẹ́ńbẹ́ a wà ké sí wọn a ké sí wọn sínú kíní a wà gbé lọ sí oríta tí wọ́n bá ti lè gbà ìrọ̀rùn yóò jà sí. ok ǹjẹ́ ó ní nǹkan tẹ́ máa fi yẹ nǹkan wò bàbá. ẹwọ́ ẹyọ bí mẹ́rin tí mo fi yẹ wò mí. ok mẹ́rin lẹ́yìn máa ń lò. kì í ṣe pé èmi ló ń báyìí èmi sì lò mí lẹ́yìndínlógún mẹ́rin ni lò. mẹ́rin péré lẹ́yìn máa ń lò. bọ́ọ̀lù ẹ̀jọ̀ wa ń gbé kí nìyẹn fún ọ ẹ̀jọ̀ ẹ fi nǹkan tí ẹ gbé pẹ̀lú ẹ̀jọ̀ ẹ bá ẹ fi wọn àwọn tó ń wò yín bí ó ṣe rí ẹ gbé sókè báyìí ẹ ṣe ọ̀nà ẹ má gbé sójú yín ẹ ṣe báyìí bí wàá ti wá fẹ́ dànù báyìí kàn gbé sókè bẹ́yẹn ẹ bá fi sókè bẹ́yẹn kó má dùbí ojú wọn. ok so bàbá ǹjẹ́ ẹ lè fún wa ní àpẹẹrẹ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. bá a ti ṣe rè é bá ti sọ̀rọ̀ sí tí wọ́n bá sọ̀rọ̀ sí a wá gbà yín. ẹ gbé síbi tán yín bàbá ẹ gbé sórí tán yín ẹ yà bá a ṣe báyà. tá a bá ti sọ̀rọ̀ tí wọ́n bá ti sọ̀rọ̀ sí báyìí wújẹ́wújẹ́ a wá gbà yín. yín tó sọ ní ìsìn ni pé ó gbèwò ẹ̀yìn kò sí ní ti ń bẹ lẹ́yìn ilé owó ọ̀rẹ́ ọmọ tá a bá tó gbé báyà tó sọ̀rọ̀ ẹni kankan náà ni ẹni táwọn àgbà táwọn àjẹ́ nì fọlá àwọn àjẹ́. gbogbo ẹ ti wà ní ojú kan. tó bá ti ṣe báyìí ọ̀bọ̀là tí ń lọ múlẹ̀ ọ̀la tí wọ́n nílé ikú ni
ni bá a sì máa ń bu yẹ̀wò lọ. bẹ́ẹ̀ ṣe máa ń yẹ̀wò nìyẹn wa ṣé ǹjẹ́ ṣé nǹkan tẹ́ ń yẹ̀wò ṣó máa ń gbé odù jáde ní sà ṣó máa ń gbé odù náà ní gbé jáde. okay so bàbá ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún wa. ṣùgbọ́n rẹ ni wọ́n rẹ ẹ̀kínní tí wọ́n bá rẹ kì í ṣe pé lásán owó ẹyọ lásán kọ́. ok kò ní fún wa ní nǹkan tí ẹ fẹ́ tí wọ́n bá rẹ. àwọn ọ̀rẹ́ wọn wà láwa àwọn ẹ̀dá. ok bàbá ẹ ṣe ìjọba gbèsè gbẹ kan.